Ìyá ajá máa ń lọ. Mọ̀dé, mọ̀dé, ó ti kọjá ilé ẹ̀ bàjẹ́ tún òpó náà sìn, ó yà. Ọ̀dọ̀ mi ló fẹ́ lọ sùn yín.
ma so pe yes ile mi tight baje awon alejo meta lo wa le mi ba emi gan ti mo nile ori ti sister mo so ni sister room anyway gbogbo e na kon su mi ni ita ba bo yen na ni lori oro e mo ile ni mo feel ensin mi orowo send si ile ise ewo ki lo ma se o ile ti won ti ko ton ninu otutu ebo mo se fe gan bo dade ba mi get ise ensin si ibi ta ti jo nse yen o su mi lo ni mo ngba ile gbogbo e wa nbe mi o ise mo gbogbo e su mi na ni nigbati mo kokon delu igan pe mo kokon delu igbara bayi emi ati professor bola kiade adonbale industry ni o gbagbe ewe si ile ni omo bi da wa ijoba wa ni ka be inu mi dupe wo gangan fun are ofoju ri bi e bo mi lai se sango ori ori dora di po wa koso to ta pe ijoba wa tun lu wa se a ni siru ba se wa yi nigba ta ba de le nsin be mi se wa yi mo gbagbe le ni o baba nla ku odaju ni mi mo fo lowo le wa bu mi bi mi o fo lowo wa bu mi mo kuku wa di se lati gbagbe family tori wipe ba se ndiya to nbi ta ba fun yen 5 pounds lasan o ye ko ma yi le ba ko ma takiti pe ah dadi e se o grandpa e se o ebu na to ma bu mi ka gbadua ki olodun wa tulu wa se o ni e wa tulu ya dada se ka se so gutan ya wa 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 yi shino ke na gbadua o ye ke ah shino ke na gbadua o ma ni lola o ye ke o da pe okori yin o da pe yibo ni mi o mo aye esin so iwo ma wo ri to ba je ko ni atila idi o kere ju a ni 2 million pounds o wa falo o wa falo ko sa ma wo ran kalo ya kebi odun wa mo so pe mo so pe o je mi o so de se yo je mi impossible so ti ma tin gbe wo sa mo mama sorry I'm coming sorry sori okunrin to je governor lu akan to ko wa si bi to wa ti mo le to wa fi aso obirin bori to sa pada si le se o kan wa o da be ni pe o ti dodge pada lati le nigba tan ti yo ko lori oye o ti pada si bi niyan super machine si ni wipe ina ma fo gbotan ma ti fo gbotan ma be ni si ma be ruko ni si ma ti mo pon gangan ni wa lo polopa wa mama ba soro ara si gba eh ara si gba ara ma si gba ada si gba mba e ma bi na fun 2 minutes ejo mba mo ri ni si I see you now come on ara si gba mi lo si odo lopa ko lo polopa wa e mama fo gbotan die ko wa mu omo yin ko lopa wa mu akobi omo mi abi abigbe eyan omo yin iro ni iro mi o sara yin egunle pe mi abi ebe mo po ni kedu elode ma kilo de omo nigeria ni mi gbogbo ede meteta ta de so nigeria ko si ti mi o gbonu e abi an tamin e de ateni egbon turo le ma binu se ri ala owo le mi ati baba ni bo oro ba se ma ri se nigeria la ba bo ko se ma so fun yin pe emi moro aso dabe ilu mu tun wa pada wonu ilu pada e si ala se ba se ni ti e ba pe me ma ni ko lopa gbe yin wa dule mi le wa na o je da e ma binu o de ma lo ni awon ni ramu baba ma lo ma tun ko wa la ni le o ti do yin o ba ni o to da wa si gbọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn o mi ni wípé ẹlòmí àkànwọ́n ṣe bí wọ́n sara nù omi tó máa ń bẹ̀ ni. sori báyìí ilé yìí lórí báyìí. àfáà jo náà ń béèrè ilé ìṣe bóun lórí fún ara rẹ yìí kí ló ṣẹlẹ̀ gangan. o fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ nígbà tí bọ̀dé ti lọ sílùú òyìnbó kò padà wálé o tún wá rí kí yáàdì ilẹ̀ gangan tó kú orí àìsàn ìyá yẹn wà ta ní kábúrò dílẹ̀kẹ̀ kí yẹn lọ sí èkó kó lọ gbowó wá bó ń ṣe lọ ń tiẹ̀ nìyẹn lẹ́yìn ikú ìyá yẹn bẹ̀rẹ̀ dílẹ̀kẹ̀ náà tún ń fẹsẹ̀ gbálẹ̀ tó náà tún fi jáde láàrin ìlú. sunday ọ̀rọ̀ àbúrò ẹ̀yẹn wọ gbàgbé ẹ̀ gbàgbé ọ̀rọ̀ àbúrò ẹ̀yẹn kí ló ṣẹlẹ̀ sí ìyá yẹn gangan. alo ku ìyá jíjẹ ṣe kú ṣé ẹ lọ hospital ni. ọṣẹ rẹ akú ní hospital wà oògùn ní òsì. Tó tiẹ̀ wá jù.